mi Afusa ọmọ ọlọ́jọ́ bí tó ní gangan ni àṣẹ iṣẹ́ mọ́dún o ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún rẹ lọ́mọ ṣe lágbára Ọlọ́run ọba ire lóní oríire àfire èèyàn rẹ pàtàkì olóríire ìlú ni mo kí ọ dáadáa Abdulmalik Jimoh ọmọ owó ọkọ Rashida àbúrò rẹ gangan ọkọ rẹ ló ní kí ọwọ́ ọdún ó lọ ṣọdún èyí náà ó ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́run ọba ó lónìí rẹlẹ̀ ó mọ̀ gani lágbára Ọlọ́run ọba ó ní ń bá ọdẹ́lẹ̀ bàbá rẹ gangan ìwọ lọmọ Ìjẹ̀bú Àtọ̀sí ará Ìjòwò ọmọ Ìjàyè bẹ́bí bẹ́ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ìlà máa dúró má dé o Àbíkẹ́ ọmọ adúrún mọ̀sùn pẹ̀lú ìyẹ̀jẹ̀ ẹ̀yin lọ́mọ aládìyẹ òkòkò mọ̀gà ẹ̀yin lọ́mọ wọ̀lúwẹ̀kùn bẹ́bí nulẹ̀ bàbá rẹ gangan ni ẹ̀yin lọ́mọ fíjù Jẹ̀bú yé ẹ̀yin lọ́mọ fíjù Jẹ̀bú kí n fọkọ rẹ̀ jágbe náà ẹ̀yin lọ́mọ arẹwà lóge sí Ìjẹ̀bú Àtọ̀sí ọmọ ńlájọ mi ẹ̀yin lọ́mọ mú máa mú bẹ́bí nulẹ̀ bàbá rẹ gangan ni ó yẹ mọ́ gbọ́ o ẹ̀yin lọ́mọ ẹni ò fẹ́ rí ẹ̀kọ́ bì nínú ilé bàbá rẹ gangan ni tí ò fẹ́ rí ẹ̀kọ́ àwọn ẹlòmí bẹ́bí nulẹ̀ bàbá rẹ gangan ni ńlẹ́ máa dúró má dé o ẹ̀yin lọ́mọ olówó ṣẹ̀ ń báyé Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là ọkọ̀ yìí kó tó kówó dé Àbíkẹ́ o ìgbà tó yíbó kówó dé lọ́wọ́ ọ̀hún bá pọ̀ sí ìlọ́jà ń sọ pé ìtọ́ Jẹ̀bú owó kẹlẹ̀bẹ̀ Jẹ̀bú owó irun orí Jẹ̀bú owó gbogbo Jẹ̀bú tí wọ́n mọ̀ gbogbo Jẹ̀bú tí wọ́n mọ̀ ìní wọn lówó lọ́wọ́ o Àbíkẹ́ Adélé ọmọ eré nìwà ó yẹ mọ́ dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ gangan orí àgbẹ̀ níjà fágbé orí àlùkò níjà fálùkò ìṣẹ̀dá rẹ̀ ò ní padà lẹ́yìn rẹ̀ lágbára Ọlọ́run ọba ọdọọdún ní kánsó lọ́gbọ̀n nílé ayé ọlọ́dún kò wá nídé ọdún kò nídé ká mọ̀ ṣe rámọ̀ fún lórí àtẹ ìgbà ọdún kan ní kó jẹ́ fún ọ lágbára Ọlọ́run ọba láṣẹ lẹ́dùnmọ̀rẹ́ ọdún báwọn kan jùkú Àbíkẹ́ Adélé ọmọ eré nìwà owó mama Abdullahi ní mama Ibrahima mama Abubakar náà ni mò ń ké sí mama Sodiq ní mama Fatia ọ̀ṣọ́dún èyí náà alọ́ṣọ́dún èyí náà ó ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́run ọba ọmọ owó ló ní wọn kí ọ dáadáa ó lọ́ṣọ́dún èyí náà ó ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́run ọba ẹni bá ti ní ọkú ní kó mojú olórí rẹ̀ lágbára Ọlọ́run ọba Àbíkẹ́ Adé o ẹni bá ti ní ọjìyà ìyà tí ń jẹ táyọ̀ ọkọ̀ ní kó jolúwarí àrídùnnú rẹ̀ onídìbànújẹ́ mọ́ lọ́wọ́ wọ́n pé bọ́bá níta ní kọrin ewì lọ́dẹ̀ẹ́gàn wọ́n ní bá mọ́ mi ṣe bọ́ gbóhùn ẹnu mi èmi ni Làbákẹ́ Janta táráyé fẹ́ gbọ́ èmi ni Làbákẹ́ akéwì tí wọ́n ń sọ.